olólùfẹ́ mi kárí ayé ojúlówó ọmọ fújì ló kí ẹ kú ìfẹ́ mi ẹ̀ màmá ṣeun o ṣe ní gbogbo rẹ̀ tẹ́ ń ṣe fòkìkì o mo dúpẹ́ ẹ̀yin tẹ́ ní belief lórí Adékúnlé Ìmọ̀lẹ̀ mi láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ fújì ẹ ṣé o gbogbo ní fújì lápapọ̀ mú kí yín ẹ̀yin olólùfẹ́ fújì mú kí yín ẹ kú àtìlẹ́yìn mi ò kí pé olórin ọba o ló jẹ́ kí n máa sọ pé ẹyẹ sọ pé ó ti tán fẹ́ni nǹkan kò lè dìde mọ́ ẹyẹ sọ pé ó ti tán fẹ́ni nǹkan kò lè dìde mọ́ o ọba tó ń ṣoore fẹ́ni ìtàòrò nígbà tàòrò fẹ́ni ìtàòrò kò lè ṣe fún àníṣe káyé ẹyẹ sọ pé ó ti tán fẹ́ni nǹkan kò lè dìde mọ́ ọba tó ń ṣoore fẹ́ni ìtàòrò nígbà tàòrò fẹ́ni ìtàòrò kò lè ṣe fún ẹ̀yin tèmi tó kó gbígbẹ bá ń sọ̀rọ̀ kó má jọ wá lójú nígbà tó mú gan tí ń lọ̀rọ̀ tó ń lówó tó lọ́gbọ́n òde rówó jẹun ẹ jẹ́ ká lọ gbà pé kò sí ohun tí ò lè ṣẹlẹ̀ ní ilé ayé ń bí tẹ́ni balẹ̀ kókó ọ̀la ṣì máa dẹ̀rẹ̀ kádàrá làwọn ní gbogbo wa àsìkò oníkálukú bright kò ní kọjá ẹ o ojúlówó ọmọ nínú fújì ló kí yín o ẹ kú ìfẹ́ ẹ màmá ṣeun wá gan.